mẹ́tse àìdóte àdódó símẹ́lẹ́ mi kúdó fífọ́ mi kúdó mẹ́kúrí pọ́npọ́ yẹ igbó jíjọ nánà kúdó kúlòkúlò mi tọ́lẹ̀ po èyí mi tọ́ gẹ́gọ́ mi tọ́ àti tírì mi tọ́ náà bò mí sì mí náà mọ̀ kúndé mẹ́ mi máa sì mọ́tò sì tó fún wa gbogbo kúfẹ́ náà wà lè má jalè ojú kúfẹ́ náà tọ́ má jẹ tọ́ kúfẹ́ náà wà gà má jẹ gà kúfẹ́ náà zo dé mi tọ́ máa sẹ́ pọ́ zo òhẹ́n kúlòkúlò yà kúlòkúlò jẹ́ gbọ̀nà bẹ́ sàn pẹ̀sà dò kúlòkúlò mi tọ́lẹ̀ tọ́ mẹ́ mẹ́ etí tó fi dìbò náà jì wọ́n mo jì náà mo jì mẹ́ ìkàtọ́ jì náà kọ́ ẹ̀ náà tó tọ́ ju òun náà ìdàgì tó lẹ́ mi náà jì bíyàwó yẹ afọ ẹyẹ mi sì fi gbé mi náà sì fi náà sún sí gbé mi mọ ẹyà màmá tọ́lẹ̀ àmà mi sí náà wótò rẹ pé náà sì fẹ́ jáwẹ̀ dòtó sọ wa tọ́ mi tọ́lẹ̀ dòtó àsúmọ̀ ọ̀dọ́ àdìgbò mẹ́rin tàbí àsìmọ̀ ọ̀dọ́ àdìgbò mẹ́rin wà sọ́mẹ̀ wọ́n náà tẹ́tà wótò mi tọ́lẹ̀ wọ̀ mi náà mọ̀ pọ́n gbọ́ yìí yóò mẹ kaba sí mẹ tó kan pamẹlẹ wọn náà tọ dọdún mẹ kótó àfọnà ìjẹ gbọdọ náà lè mi jẹte ló mi jótó lẹ màá gbélé mẹlẹ yìí dànù wọn kò tó kan pamẹ òkúrò wọn ní ilẹ̀ fọjọ náà wà nídàgbé kúrò àjà ìṣó wa tọ mi tọrẹ kalò màá pé àgbà kórè àsọmọ ìtọ́sí àlè ojì mi náà wà àgbọn àdúrà lè dàgbé yóò ń dùdà sọmọlẹ mi náà dùdà lè bọ́ kọ́ tó emẹ yóò mẹ kaba sí àhọ́rù gbákúntalẹ toga ìka tí tó tó lọ́rùn kó mi tọ́ ilẹ̀ tó lẹ kó mi dọ̀ ń tóbi ta fún mi kò ká sọ bí àwọn olùgbèrè tọ́ mi tọ́ lọ́rùn tó mi dọ̀ ń tó yóò mọ̀ ìfẹ́lẹ́ kó tó lọ́rùn kan tọ́ àwọn olùgbèrè tọ́ kó yóò mọ̀ ìbá sí mẹ́tò nùkọ́ mẹ́tọ́ sí sẹ́nà vòdúnà malẹ́nu gbẹ̀lẹ̀ tọ́ wẹ̀wù tọ́ ndéwàtọ́ wẹ̀zọ́wàtọ́ mẹ́lẹ́kọ́ ẹ̀ńdọ̀ ń tó tó a fún mi kunu fi jìjì wọn àwíwò ìsun efo ilá kónokóno kótọ́lọ́ tán ní òye rẹ̀ wá lò kónokóno mi tọ́lẹ̀ ewúrí ẹ̀ àyè ògbẹ́ ẹ̀yán fi ìwé irun jẹ́wọ̀ sàndúrọ̀ kú pẹ̀tọ́rẹ́ màgádọ́ mi yàn ẹ̀ fi ìzánkú tó torí mẹ́ta òkú tó hun tó fídèfò àyè ògbẹ́ tí ẹ̀yán ti tò lè bá sí i àgbẹ̀pẹ̀wẹ̀ dídọ́ náà kó ku ìdọ̀múlọ́ lọ́nà yìí kàrá báyìí lóyà ẹ̀ mú gbogbo àìdọ́ náà kókó ìrọ̀ mọ́ lọ ẹ máa kà gbẹ wa wọn lè ka pò dìnnà yín lè ka wọn bọ̀ ègbò lọ dèjì ìrà mọ́ bọ̀rọ̀ àdóyà èmi lè dìnyẹ pa èmi lè dìnyẹ kúmú tó kọ́ mẹ́rin mi lè wẹ̀ náà fà kún mọ́sọ̀ dó ìdẹ́sẹ̀ kúmí tó kàn ló gbòjì èmi sọ wọ́wọ́ náà ọ̀rọ̀ àbáyé gbọ̀n kókó ìrọ̀ mọ́ lọ máwù lè dẹ́ mi àgbẹ̀pẹ̀ ẹ̀dẹ́ tó mọ́dọ̀ òkú ń tọ́lé kan tó gbojì ewu wẹ́n máa sọ kókó sí fìdí ìsọ̀ jìlẹ̀bà pẹ̀ ẹ̀mẹ̀ mi tè máa wo yànnú ètò mẹ̀lú kúlò kójú ẹ̀dọ́ wa máa wo yànnú lé ezera mẹ̀lú kúlò kó ẹ̀dọ́ wa gbẹ̀lọ́ mẹ̀ mi ò gbẹ̀tọ́ ẹ̀rọ ṣe gbígbọ̀ mi tán dúró mọ̀ pé dẹ́kun náà nọ́sọ lẹ̀ pé ètè ọkà yẹn tẹ́ka kan wà tí máa pè ní léjì bùrùkù báyìí tó ń kó mẹ bọyìí tó ń fi ẹsẹ àmọbọrọ fẹsí nínú ọkà pẹtọ lẹrọ àzẹgbòmí yẹtì bọdọmí yẹtì tí ó kókó lẹkọọ mẹ àzẹgbòmí yẹtì bọrẹ wà lọmí tọ ní mi zan lọsùn sísá mi tọ ní mi zan lọsùn lẹ nà zọbọ mọkọlẹ kó lè pọ mọkọlẹ bí agbàmẹtọ mẹ lóko ní nọzọ ètò yìí ní máa wù dá di yẹsùn nkọ yẹka yìí tó bá yẹ lẹkọ tíako ẹ dọmọlọ gbẹ̀mí mi tiẹ̀ máa ń wọ́yọ̀ fi ìwé irun jẹ̀ sàdúrọ̀ kú lọ́kùlọ́kùlọ́ mi tó yẹn dá ìmẹ̀ta fún mi dọ̀ pascal hosù gùn fíjì wà lọ́tọ̀ mi dọ̀ hóri dọ̀ dépépé gbẹ̀mí mi ò gbẹ̀ tọ́lẹ̀tì máa ń yọ̀nù ètò mẹ́dọ́kpó lọ́kpó jí bọ́ẹ̀ tó wà pẹ̀lọ́ mẹ́ bọ́ẹ̀ kàrán sọ́ba yìí àdàbọ̀sù jí afọ bíbélì minamo fífẹ́fẹ́ bọ̀ ẹ̀rọ sábọ́dé minazi wẹ́lẹ́ kpọ́nù mi náà báyìí eyín náà mi zi minazọ́ mana náà sọ̀bìtọ́ lẹ ló kúrò náà yẹ̀bọ̀tọ̀ mi mana mi gbẹ̀sọ́ mi sọ́nà báyìí pa àtàyè tó mìíràn mana náà sọ̀bìtọ́ lẹ́gà mọ́ ẹ̀rọ báyìí gbọ̀ ní ẹ̀ ebi kàn yá yọ̀ ma kà hóri bí ẹ̀mí plus 229 95 65 75 88 kò nù fi jìjì wọn náà tọ̀ náà sọ̀ sí yọ̀ mi kó tó yẹ ipò ìlà kyerà mi.